Honorable Nurudeen ṣọjọ́ bí Owólọ́lá Ọlájídé ọmọ Àwórì ó kú ọdún. Ẹ bá ń kọ́ Ọlájídé òwe, ẹ bá ń kọ́ Owólọ́lá òwà, kórí jẹ́ ogbó kò pẹ́ láyé, ẹ bá ń kọ́ Ọlájídé. Àtùpàlà iṣẹ́ ẹ gbọ́dọ̀ kú o, àtùpàlà iṣẹ́ ẹ gbọ́dọ̀ kú o. Honorable Nurudeen ènìyàn kú rárá, àtùpàlà iṣẹ́ ẹ gbọ́dọ̀ kú o. Àwórì kì í ti gbé o, ó gbére. Àwórì kì í ti gbé o, ó gbére. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tó lóun ó gbóhùn mi ròkun o, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó lóun ó gbóhùn mi rọ̀ṣà. Ó sì dákun mo ní o mọ̀ gbèrò ọ̀sà mọ́, mo fẹ́ fi kọ́mọ lọ́jọ́ bí òní. Honorable Nurudeen Owólọ́lá Ọlájídé mẹ́bí wọn ní kí n ọdún rẹ̀ lóde. Adúmáradá rẹwà lọ́kùnrin, onínúure oníwà àrè òkú ọdún. Ọdọọdún la mi rórógbó, ọdọọdún la mi ra wùsá, ọdọọdún la mọ̀rí ọ̀wọ̀ òbí ìran. Gbogbo bí olúgbogbo tìrìgbó, gbogbo bí olúgbogbo òtìrìgbò, kò tún wá gbọ́ bí àwọn àgbà kan èyí tí wọ́n fọmọ wùsàndì ọ̀run jọ sí. Ìgbà lérè lé ní, àwo lérè lé ní, kò wá sí bó ṣe lè pẹ́ tó lé ayé. Ìwọ ò ní tọ́nà wo sàárè ọmọ ọdún rẹ̀ lóde. Bàbá Rashida o, bàbá Fatia mẹ́bí wọn ní kí n, bàbá Fuadi dákun mọ́ dání gọ́jọ́gọ́jọ́, bàbá Lia, bàbá Ibrahim ó ní tọ́nà wo sàárè ọmọ okú ọdún. Pẹ́pẹ́pẹ́ lòun ṣe lé aràn, àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ mi tẹ̀nà. Ọ̀pọ̀ àníkẹ́ Owólọ́lá mẹ́bí wọn ní kí n, ọmọ ní fọ́dún ìsòpin, ọmọ yẹn sí ọ̀tà Àwórì. Ibẹ̀ níṣẹ́lẹ̀ àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ọdún rẹ̀ lóde. Ọláyẹmí ló pè mí sórí aago, àbọ̀lọ́rẹ́ kúkọ̀ yìí o, lónìí wá mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Ó lárí dùnnú mi ni, ó nífẹ̀ẹ́ ayé mi ni, ó lẹ́ni bí ọkàn mi ni, ó ní kí ọkọ̀rí ewu, ó wá ní bọ́délé, ó ní bọ́dé pálá àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ọlájídé o, dákun mọ́ gbọ́ bí ti kó kílẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ oníyẹ̀sí òrówó, ọmọ kò jó wọn dùn mí o, ọmọ olóko yín, ọmọ ọlọ́ta odò, ọmọ aródẹ̀dẹ̀ wá mi, ọmọ Àwórì ìlàkẹsàn ọmọdúnlá, ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí, ọmọ wájú ọlọ́kọ̀ tí sowó, ẹ̀kúlé ọlọ́kọ̀ tí ṣèjìgbà lẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ títan yẹbẹyẹbẹ lójú omi, ọmọ káfọ́ pawà káfà jẹ̀wà, káwọ́ dọ́panù kádàjẹ̀nù, káwọ́ fògèdègèdè ọwọ́ wakọ̀ délé iṣẹ́ rí, ọmọ Àwórì ìlàkẹsàn ọmọlúńlá, ọmọ ọlọ́kọ̀ tó ní iṣẹ́ rí, ọmọ arúgbó ọdẹ èyí tí fàyàfà, ọmọ oníyàn kòkò tó dùn jẹ̀gbẹ́ iṣu lọ. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ ni, òní ọkọ̀ dànù lóṣù, ọlọ́kọ̀ dànù lówó délé. Kíní dọ́kọ̀ lóṣù, kíní dọ́kọ̀ lówó délé. Ẹ mọ̀ pórí àkẹsàn ní dọ́kọ̀ káàkiri, àìgbowó ọkọ̀ lọ́wọ́ oṣù, àìgbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn. Ẹni tó bá gbowó ọkọ̀ lọ́wọ́ oṣù, tó bá gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn, onítọ̀hún gbọ̀ràn alákejì lọ ni. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ, ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ agbẹ̀bí ayé nìyí o, ọmọ agbẹ̀bí ọ̀run, ọmọ agbẹ̀bí ewúrẹ́ o, ọmọ agbẹ̀bí àgùntàn. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ, ọmọ egúngún lé ti fi wájú gbọ́ta, ọmọ Òṣùpá ilé àní ògún o, ẹni ọwọ́ bàbá rẹ̀ bá tó kó lọ tún ṣe, ọmọ àdìkúta mẹ́gbẹ̀sùn torí ò lè kọ́ kí bàbá yín lè rò pa àkùrọ̀ lọ́gànjọ́ òru. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ, ọmọ òrò ń jẹ, ọmọ òrò mu, ọmọ òrò ṣe wọ́sọ̀. Bá kẹsàn ó gájú kó bí ó gájú kùkùté, bó bá ti níbọn léwọ́ kékeré ọdẹ ni bàbá yín ṣe. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ, àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Mo wé ní ìṣẹ̀lẹ̀ yeye tó gbé bí ọlọ́mọ Ọlájídé okú ọdún, àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì.